Tìdí bàbá jẹ́ o, tónídìí ló máa dà. Kọ́mi dání aṣọ. Ọmọ Mọ́ríyámọ̀. Ọmọ túta fẹ́ Fúnkẹ́. Mọ̀mí délé gbọ́gbọ́ gbẹ́lì pàrárárá. Kí ló lówó nínú ọ̀run dé? Ọ̀pọ̀ eléyìí kan bẹ́ẹ̀ kí n fẹ́ mọ́jà rí kí n fẹ́ mọ́ wo. Tó bí mo ṣe wò yìí, bó ṣe wò mí, mo lè káyé bá mi fún ọ. Ṣé bá mi lè tà fún ọ? Gbogbo wọn, màá tà fún ọ. Nígbà wo nítorí ẹni? Mo yẹ́ra ìta ojú òkè tán. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Irọ́ ni ìjà rẹ̀ ẹ̀yin ọkùnrin mọ̀ ní ẹnu yín pọ̀. Obìnrin kẹ́mọ̀ ti rí tẹ́ fẹ́ rí tẹ́lẹ̀. Wo sórí kí n rí nǹkan tí mo fẹ́ rí kí n tó rí jù bẹ́ẹ̀ lọ. Mi lè parọ́ fún ọ. Máa ta ojú òkè fún ọ. Sórí tí má ti parọ́ fún ọ. Tí má ti parọ́ fún ọ. Wọ́n àwọn ẹgbẹ́ tó wà níbẹ̀ yìí ó jáde sí mi ó sì nà. Mo káyọ̀ sí bó tó sọ láwọn. Mo dára ní lójú mi. Ẹ̀gbọ́n ló nà lójú àná. Tó bá ṣe tèmi mọ́. Ó sọ̀ fún mi. Àní màtá kòkó bá mi fún ọ sẹ́ gbogbo ilé wọn máa ta fún ọ. Kí n bá fámílì ọ̀dùn wa ni. Tó ń mú lórí fún ọ yìí. Mọ̀ wò ná. Ó dáa. Kò dùgbọ́. Oríṣi lọ́la mi. Ó yára. Wọ́n lọ pàdé lọ́la. Ọmọ olóògùn mi. Ogún orí òní wọ́ mi. Ó wà sọ fún mi pé èmi yóò mọ̀ sí irú ẹ̀. Èmi èso ìyàwó kan kẹ̀. Èmi. Ó wà ní báyìí. Ní àkókò tí mọ̀ pé nínú ògì farabalẹ̀ gbọ́ ogun ògì báyẹn. Òrókè rẹ wà ní òun wọn. Wọ́n lè láì sẹ́nu. Nana ka fẹ́ à. Eléyìí, ó gbọ́ náà kẹ̀lẹ́ lọ ní. Lébẹ̀ẹ́ kó lọ kó. Yé! Àbí wí nínú ọ̀tọ̀.